Olomo lo laye o jare. Mamadu so itolu shu mamadu so gede. Eme so jan ti romo ira mo sese mo. Olomo lo laye o. Beni o eyin temi e ku dede iwoyi o e de ku bi oju ojo se ri o emi ololufe yin na ni ayaba taiwo adebayo omo ekitikete emi ejire orila ki oba omo ni o mo ki yin towo towo ni gbogbo bi te ba wa le ni adara fun yin he abe ri nkan oni ri nkan eyin temi ololufe wa Dokita Queen Prophetess Naomi ojise olorun pataki o ma tun ti de o O tun ti bere o omoluabi o tun ti gbe yo o tun ti fe mu se ajodun awon omo wewe ti odun yi o ohun la ni kakede fun yin o ka so fun yin o ki eku ile ko gbo fun ko so fun toko ke ba wa so fun gbogbo awon eniyan ke ba wa pe ke ba wa si are ki gbogbo awon eniyan ki won le mo wipe ajodun ti omo wewe ti odun yi o ti di sise o lati odo dokita Prophetess Queen Naomi mama tadeni kawo omo fun mi layo omo ogun seyi omo ekim ogun amula meji soju seye omo alagbede akoko won ni to baba won fina won lo seun won ni to baba won fina won lo seun won ni fina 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 ohun ni talagbede omo elekun meji lo na ranagbo omo otun ba woka wo ku orire o odun eleyi to tun fe se fun awon omo wewe yi olorun eledumore a ba wa lowo si o o ni se eleyi o ni fi sase mo o kare omo luabi e jowo eyin temi e ma je ka da olori prophetess wa Naomi yi e ma ye ka da o nikan si o e je ka dide iranlowo fun awon omo wewe yi nitori iwe mimo na so wipe pe omo wewe ni oluwa omo inu ohun si ni ere re e jowo e je ka dide won ni e je ki omode ko wa sodo ohun nitori ru la wa ni joba orun eye ka dide ran lowo ohun ko ohun ti a ba ni lati fi tubokun ajodun awon omo wewe yi lati se iran lowo fi olori wa eye ka firanse si won boja so ni boje owo ni opolopo owo ni boje ounje ni boje nkan isere omode ni eye ka firanse si won o ka fi ba won ka wa na ka darapo mo won lati ba won se ajodun odun yi kinu awon omo yi kan le dun nitori eni to ba toju ewe ewe ni a toju re to ba ti dagba o eye ka toju ewe lasiko eyin temi ti e ba ni nkan kikan ti e fe fi ranse address ati account number ibi ti e ma fi ranse si ati phone ti e ma pe o wa lori flyer to wa lori eto wa yi o ohun ni children fun fair ti olori Naomi silekun ola yi ilu bi ta ti fe se ni odun yi ilu wa ni Ondo state ipile Ondo ibe lati fe se o ni ile olugi ni Goju grammar school ni ibe lati fe se ejowo eje ka ran won lowo o eje ka dide o eje ka dide gege bi ise wa o ka ran won lowo ki inu awon omo won yi kan le dun ki omode ko le sunre fun wa ki awon tori awon ni ogun ola o awon ni ojo ola o ninu awon omo wewe wonyi gomina wa nbe o president wa nbe o oluko ni wa nbe o dokita wa nbe o ejowo eyin temi e ma se gbagbe o ni kete ti e ba ti ri eto yi ke ma ba wa firanse si ara wa o ke je ka pade ohun ko ohun ti e ba wa firanse ejowo e firanse si ori awon ago to wa ni bibai te ba de ni enikeni to fe to ni ibere lati bere nipa re boya yala bo se fe firanse ni o boya ba yala bo se fe debe ni o e le kan si emi na o eto lede ekiti ni ori ago ti ma fi si ile description temi sugbon pataki julo ohun ko ohun ti e ba fe se e kan si ago ti awon olori fi sile ni ori flyer te nwo yi iyan okun o iyan ra o e ma gbagbe o a ma reti yin o omode ti disin o a de aje kan ra o